Coming online, you are going to enjoy today's program.
Mo ki gbogbo wa pe happy Sunday to you today. Eni to ko kiri se mai pari bayi ire ati idunu ayo lemi ati yin ma fi pari odun yin bata ofo o kere o tobi aye oni bo sena lemi ati yin eru ti won kin gbe kalabe ya momole won ni gbe kemi ati yin mole la shed mare. Once again I greet you, happy Sunday to you all. Before I continue my program, please share this video. Can I tell you, Emma Binu, Pemolo, music me? I will still dance for you. Moshima Jo for you, I will still dance for you. Odun ayo ni, odun ima jefe mi ati nila gbaro long. Yudi ba nu jeko ni debe mi ati nila shedu mari. Ogun ha, elo ki lagba jay, bon to shele si. Ombe o ni shele si mi ati nyi. Idunu ati ayo, la mafishi odun ila shedu mari. Idi ti moshe ni kweke share video emile ni. Carlos Molina, thank you very much for sharing this video. May God bless you as you share it. But share video me. Oh, Nifi Banu just showed you. Tossity, my good sister. Thanks for sharing my video. May God bless you as you share it.
gaga bi mo se nboro mi lo program eni program tinu wa ma du ni nitori wu pe opolopo wa ti bere ibere ose odun yi asi bere lati January titi ta fi de December yi opolopo wa lo ronu pe kini mo ti gbe se gan ninu odun yi odun yi gan odun gbo wa la mo pe 2020 odun to ni agbara odun ma ni gbagbe ni ṣugbọn bo se je odun ma ni gbagbe to yen be lo je odun iserere fun awon kan bi odun 2020 se je odun ma ni gbagbe odun to la kala to la lewu odun to ni ti o sele ri to sele be na ni o je odun iserere fun awon kan be ni o je odun ifaseyin fun awon kan ṣugbọn ba ni ko ti baje se ba se fe ma ba lo lele iraun la fi bere January ta fi de December se bo se fe ma continue lo lele ta le ni to so fun e pe o le la se yori ta le ni to so fun e pe o le se rere ta le ni to so fun e pe ko si ona bayo fun e bawo lo se le gba ogo re pada bawo lo se le da ogo re pada ni yi to ku ki odun ipari o ti mo fe ba wa so le ni niyan. Please share my video. As you are listening to me now, share it. Odun Ayola nse, Idunu Atayo lemi ati fi nse odun yin. Please share the video. May God bless you as you are sharing it. Before I start my life and my program, please share my video. Thank you.
Thanks for watching me. Like saying you could say me. Without you guys, there is nothing calling or shumbo color of Fundara. But Modupe Fun at Lay at the Fungo Boro, 2 o'clock on Sopia. Yea, she bash your mamma would need to niche a life without doing. And my penis in your little family. Moki in here, cousin. Today's topic. Oda Lori. Oro ishiti fun awa eda ki la npe loro ishiti oro ti a ma so ti a ma ranti pe ki lo nse wa nibo la nlo nibo la tin bo ni akoko akole oro eni ta le ni to da ona eru. My brother, my sister, ki lo nti o ye ki eyan koko wa nile aye ti eyan ba ri wi pe ise o lo bo se ye ko lo. Okay, mo gboja sile mi ota. Mo gbese sile mi re ni fun mi contract. Mo gbese sile mi re ni fun mi contract. Mo gboja sile oja mi ota. Kini ona bayo? Ki lo n to ye ki akoko wa? O ye ka koko bere pe ki lo da ona wa ru. Ti e ba gbo akole oro mi eni. Mo bere pe ta lo da ona eru? Ta lo so pe oni ni aseyori? Bawo ni eyan se ma ni ijakule ogo? Ko si eda to waye ti o mu ogo waye. Ko si eda to waye ti o mu kadara ati ayan mo waye. Yala nipa ibi ni, yala nipa rere ni, oni kaluku to wa si aye lo mu ayan mo ati kadara on to nbo wa se nile aye. Bẹ́ẹ̀ ni ẹnìkan kan ń bọ̀ nílé ayé pẹ̀lú ògo. Kò sí ẹ̀dá tó wá sáyé tí ò ní ògo. Ṣùgbọ́n báwo ni èèyàn ṣe máa ń ní ìjákulẹ̀ ògo? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tó wà láyé, a kì í béèrè. Àwọn àgbàlagbà ń sọ̀rọ̀. Wọ́n ní ilẹ̀ ń yọ̀. Wọ́n ní ilé ayé tẹ̀ ń wù yẹn. Wọ́n ní kò gùn lọ bí ọ̀pá àbọn. Nje e mo die ti e ba ti ri pe nkan da nkan se nu bo se ba se fe. Princess Soli Sulet, thank you very much for admiring my dressing. Thank you, my sister, I really appreciate. Ti a ba ri wu pe a gbe oja sile abi a gbe ise kan sile, o nlo o nlo o nlo ona wa nlo. E je ka wa di ka bere pe ki lo ma nfa ijakule ogo. Kò sí ẹ̀dá tó wà láyé tí kò ní ògo. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń fún lówó oúnjẹ gbígbà lọ jẹun
gate man she gate fun mi gbogun won lo wa saye pelu go sugbon opolopo won orogo on lo omo odo to gba sile leni to sanwo osu fun to n ba egbe igbe ati ito e oni ogo ti e to mu waye ki lo de ti orogo on lo ki lo fa ijakule ogo sinu aye e iya to ri ni titi to n toro bara to wo pe agbalagba leleyi o ah anu e se mi je n fun lowo ohun na ni ogo ti e to mu waye ko si eda to wa saye ti ko ni ogo ki lo ma n fa ijakule ogo bawo gangan la se le bo lowo ogun ibere merin ti mo fe ka sise le lori niyan. My brother and my sisters, my mothers and my fathers, my friends. Opolopo wa lati ni nibi ti odun yi de nini enini 20th. Opolopo wa o ti ra so odun fo mo. Opolopo wa a ti mo n ta fe je nile odun. Ati wa ro opun pe ah bawo la se fe se ile aye si ona wo la fe gba. Bawo la se le se. Ko ti tan fun yin e ma rora yin pin se ri ojo mewa to ku ki odun yin pari aye si le ku e ku orire ni odun ojo mewa to ku ki odun yin pari aye si le fi si le adiwo congratulations si le sele ninu ile e ti o ba ti rora e pin ani eni na to da ona eru kini ohun na to da ona eru ona wo ni ona e gbadaru nje ate kokko bere yen ti kan ba da fun wa e je ka yera wa wo ti ko ba tun da e je ka tun yera wa wo opolopo wa ko nje ansun anje amu an gbe laarin ota ṣùgbọ́n ọlọ́run kó wa yọ a ti ẹ̀ ṣòpò béèrè báwo lọ́lọ́run ṣe ń kó wa yọ gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́ ọ̀rọ̀ mi lọ ọ̀nà wo ni ọ̀nà wa gbàdàrú tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa àwọn àgbàlagbà máa ń pa òwe wọ́n ní tọmọdé bá ṣubú awo iwájú ṣùgbọ́n tí ẹ̀yìn àgbàlagbà bá ṣubú ẹ̀yìn báyìí lẹ máa wò kí ló gbé mi ṣubú kí ló gbé mi ṣubú ní ohun àkọ́kọ́ tó yẹ kí akọ́kọ́ wá nínú ayé ọ̀nà wo kí ló da ọ̀nà ẹrú kí ni ohun náà tó da ohun tó ti tò ókè o mo fẹ́ lọ iléèwé tí bá ti ṣetán mo ríṣẹ́ òkè ókè mo fẹ́ fẹ́yàwó mo fẹ́ ra mọ́tò mo fẹ́ kọ́lé mo fẹ́ máa lọ gbogbo nǹkan fẹ́ máa lọ dáadáa kí ló wá da ọ̀nà nǹkan tó plan sílẹ̀ kí ló dàrú have you set yourself njẹ o ti jade o ti bere sọrọ ara e pe ki lo dọrun mi ru ta ni ẹni naa to da ọna eru ṣe iyawo to fẹ lo da ọna eru ni ṣe ọkọ to fẹ lo da ọna eru ṣe iya to bi ẹ lọmọ lo da ọna eru ṣe alabagbe lo da ọna eru ṣe ọrẹ lo da ọna eru ta ni ẹni náà tó da ọ̀nà ẹrú. This is 2020. Today is December 20, 2020. Ayé ṣì wà fún ẹ láti ro inú ibi tó o ti ṣe àṣìṣe. Ayé ṣì wà fún ẹ láti béèrè ibo ni ìṣòro yìí ti wá. Ayé ṣì wà fún ẹ láti mọ ibi tí ọ̀nà ẹ ti dàrú. Ayé ṣì wà fún ẹ láti mọ ogun tó ń jà ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní agídí gan tó bá sọ fún pé ibi tó ti ṣe ní problem lélẹ̀ a ní no, don't tell me that. I know what I'm doing. I'm a man of myself. Mr. Man of yourself, go and check yourself. Ó bẹ̀rẹ̀ ní January kò ń ṣe tó plan ló padà bá ẹ ní dé ní December 20. Kí lóhun tó da ọ̀nà ẹrú
ipinu wo lo se ni January odun yi to ko ba ile aye e irin ajowo lorin to da igbesi aye eru ise wo lo se to ko ba ile aye e. Try to know what you want, where you have made mistake. Ma joye omo kekere to ma subu to ma wo iwaju joye awon agbalagba to ba subu won wo eyin wo ibo ni mo tin bo nkan bayi lo de gbe ni subu o bayi ni mo se ti o da. Check yourself ki lo n to da ona eru irin ajowo lorin to da ile aye eru iyawo wo lo fe to da ona eru oko wo lo fe to ba irin ajo eje ore wo lo ba rin to da ona eru. That is first thing you are going to work on. Ibere keji mi lo lori pe opolopo ati e ma bere pe se bi mo se ma ba odun ina jale lele opolopo atu ma bere pe se bi mo se ma ba igbesi aye mi na dokun lele. No, my sister and my brother, ko si ohun ti o wa laye ti o ni atunse, ko si ohun ti o wa ni aye ti ko ni atunse. Ma roro are pin opolopo eda ni o fi akoko aye ara re sofo ti ko mo po ona bayo wa ni atelowo ohun gege bi apere nje mo ona bayo. I'm coming there. Ibe ni ma pari oro bi si tale ni to so pe oni ni aseyori se yawo to fe sile lo lo se ohun lo le ri mo e pe ma ba e po ma ba e fa ma me so po ni ni aseyori so ohun lo lorun oba ni abala san lo nda abani ohun ko lo se eda e ko si nibe nigba ti olorun eledumare da e ota to gbogun ti e to so fun e pe ma ba e de gongo o ni ni aseyori yen. Show one bang battle or a little money die. Show one bang battle by Madani Wyatt to she die. Show one bang battle or Lord Dumari to so whoop mo fe me, you see, and you know. Kilo water to fed back here in Mota Shelly and Lori. Oh, I say, I do. Or times of my grandma worry, Mota Cassia Bosch and Lolo Shamambo. A baloda. O da ba ti e ni ohun ko ni Olorun oba bo kilo de ti wo fe gba ko ni ase lori e kilo de ti wo fe gba ki aba e ko wa si mu se lori aye e boya oko to fe lo lo seun lo so wu pe mo taka fun e ma je ko mo po okunrin ni mi lo to okunrin ni sugbon ki se Olorun oba lo to okunrin ni sugbon ko ki se Olodumare oba mi adani waye se alajogbe se nibo eni ejoja to dara e loju amo pote yan ba dangajia to dara e loju a soro ta se ta se boya alagbagbe eni wa ati eja lo taka si e to so wupe ma rin so ma je ko mo pe aye nbe looto ni aye nbe sugbon olorun oba mi lo da aye ati orun ati gbogbo ntin be ninu re o da aye yen to tun wa gbe aye yen o gbele won lowo gege bi awon agbalagba o ni e gba e ma se pasan no e mo alai gborun si lo de ti wo fe gba ki pasan won no e o se gbiyanju ki lo de to je ki aba ti won da ko wa si muse lori aye e. Se alajogbe lo so wupe o ya mo taka si e ma rin so wa ba mi ni waju looto lo le fo ko saju e de waju sugbon Olorun oba
lo fun ni iye to fi le fun nje igba be sa olorun oba ohun lo fun lo da se ni awon iya mi abeni awon agbalagba akin a man da won pe ni a kin pe won ni aje nitori pe gbogbo wa lo n pe la nje a man pe won ni awon alagbara aye abi awon agbalagba se awon ni won so fun e pe ma rin so ma ba enbe so e ti wa gbagbe wupo olorun lo da won olorun to da won to fun won ni agbara lo da ewe ati egbo to fun awon kan pe egba e ma fi gbara yin sile lowo awon ti a pe ni agbalagba won yi nitori pe olorun gogan ti mo wupe mo ti dale aye mo ti wa gbele aye yen mo ti gbe fun awon kan awon yen ti sora won di alagbara to je wupe won le se pasona anybody at any fucking time olorun wa joko olorun wa tun wo pe ah kini mo se yi o tun wa da ewe ati egbo ati omi o tun wa gbelele aye pe egba e ma lo fun iwosan ati itusile awon eniyan lowo awon ti mo gbe agbara nla ifun se wa ri pe olorun yen lo si lagbara ju gbogbo wa lo se wa ri pe olorun yen si lagbara ju gbogbo eni kan kan tin be lagbala aye lo e ma je ka gbara kogun wa iwo to ti mo wi pe nkan to nse mi ko nsoju lasan o ni owo aye nu kilode to fe ki aba ota ko wa si ibuse ninu aye se iya to bi e ninu lo ni ose mi ma je ko mo wi pe emi ni mo bi e lo to un lo bi e sugbon lai si imo olorun olodumare ko le ri e dabi bi iya to bi wa se ni agbara lori iwa be ni olorun elodumare lagbara lori gbogbo araye ta ni eni na to so fun e pe iwo lagbaja omo lagbaja o ni ni aseyori kilode eni to so fun e pe o ni ni aseyori abalasan lo da abaloda o wa ku si iwo lowo lati je ki aba e wa si muse ninu aye e o wa ku si iwo lowo aba yen ti nse o ti bere January to December o rona abayo o ri koko nkankan di mu kilode to fe gba aba yen laye lati wa si imuse pari ninu aye se bo se ma pari 2020 ni ti wa tun bere ogun yi ni 2021 why are you looking at yourself kilode to rora epin se be na lo ni fe ara eto ni abi o je onirewesi okan o je alaini akikanju eda ta ni eni na to so wupe o ni debi ogo re wa ma wo bayi lookan ni aba lo ni ton danu aye e o wa ku si e lowo lati je ki aba iwa si imuse kusi e lowo lati je ki o mo wupe olorun olodumare ohun lo le daba lori gbogbo wa ko wa si imuse ta ni eni na to le furu kaka mo igbesi aye re to ni ko ma fo ko ma rin so wa ba mi nbe ta ni eni na to lo n sora un di ota sinu aye e ta ni eni na to duro bi oke isoro ninu aye e to ni ma rin so wa ba mi nbe aba ni ota n da ninu aye wa aba ni abatenijenda
gbogbo awon aro ni pin adan abani won da ninu aye wa o wa ku si wa lowo lati je ki aba won wa si imuse abi ko ni wa si imuse. My dear brother, odun iku ojo mewa ojo mokanla ki laarin ojo mokanla yen orun to wa loke yo si to aso gbe aye si le ku eku orire ki odun yi to pari ariwo congratulations o si le sele ninu ile e ki odun yi to pari isoro to tin ba epo lati ogbon odun yen o si le wa si opin ki odun yi to pari ni ojo mokanla to ku yi o si le fi idunu ati ayo ati eku orire bere 2021 lona wo owo yin lo wa o atelewo yin lo wa atelewo yin lo wa ni yi to ku ki odun yi pari ohun tuntun si le sele ninu aye e tani eni na boya o fe yawo ni abi oririn ajo to so fun wa wi pe ma je ko mo pe bo se lo lo se ma pada ma je ko mo pe oni mure pada aba lo da ninu aye e ko kin se olorun oba iwo ni ki o wa je iko mo wi pe eniyan lasan ni o nje iwo ni ki o wa je ko mo wi pe ko kin se olorun olodumare oba mi asoro matasi iwo ni ki o wa je ko mo wi pe ko n pe ipin re ati ayanmo re o si lowo omo araye mi ko n se owo oba mi oke oba mi to tele be ni teni to ta somo be ni ta so se mo bi olodumare mi se je ni ti olokun ta ba yan kandun kandun ni waju oluwa mi olorun mi a ma doju ti olokuta a ma fi eyin pa ekuro nitori pe e ka so mumbo e joko mumbo olorun a ma doju ti olokuta a ma fi eyin bi eyin se fele to a ma fi pa okuro koju le ti olokuta Olorun o se ba figagbaga Ba mi je omo Olorun o se ba figagbaga Ki ba mo ngo ba mi se ngo Olorun o se ba figagbaga nitori wu pe oba ti ko si iru e laye lo je tani onitohun to so fun e pe ma fo ma rin so wa pa mi leyin bo se so yen je ko ma bo eledumare leyin kilode to fe wo re o wo re niran lati january di december o tun fe wo re niran na di 2021 se be lo ko ri rara e to nje o ranti oro egan taye ti so si e lara o se gbiyanju ko fi okan kweji ko sawari ara re ta le ni to da ona eru ta ki lohun to da ona eru ta le ni to so fun e pese ma ba e fa de gongo lo to lo ni agbara lati le ba e fa de gongo sugbon je ko mo pe ohun ki se olorun olodumare nipa bawo ni nipa bawo lo se le je ki ota e mo wipe aba lasan ni won da nipa pe ko gbiyanju aye ara e ni yi to ku ki odun ipari o ku ojo mokanla ni arin ojo mokanla yen se mo si n tenu mo ariwo congratulations ma sele ninu le ni kankan yin la se edumare igbe ku orire aye ake fun yin ni to ku kodun ipari ohun tó wà lókè yìí sì tó aṣọ gbẹ ibi tílẹ̀ ń sì mọdé lẹ́ni bí ọdún yìí sì ṣe worst tó àṣírí ẹni tó pẹ́ ọdún yìí ni best ọdún tó jẹ́ fún bẹ́ẹ̀ lára ẹni tó jẹ́ pé this is the worstest ọdún fún
ṣùgbọ́n ní ọlá elédùmarè àti agbára ìyá mi ọ̀ṣun ṣẹ̀gẹ̀ ṣe ọlọ́yẹ̀ ayọ̀ àwẹ̀dẹ kó tó wẹ mọ́ ọdún yìí ọdún ayọ̀ ló máa jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ní èyí tó kù kí ọdún yìí parí, ariwo ayọ̀ atanilé wa. Ariwo congratulations, ẹra mọ́tò ẹ kọ́lé ẹ ṣe nǹkan rere ẹ kú oríire ẹ bímọ ó máa ṣẹlẹ̀ nílé yín. Má jẹ́ kí èrò ọ̀tá wá sí ìmúṣẹ lórí ẹ. Ọ̀tá ti lérí sí ẹ. Ó ti gbéra, ó ti múra, ó ti tẹ̀síwájú. Ọ̀tá ti gbérí, ó ti múra. Abel and Donna Print, yes, so abala sani konda, ikon kon le jokuta. Abala won tan da lori wa. Ati wa je ki abayen wa si imu che, ki won jere ugo wa. O wan lo won wa. Ma gba ota la ye lati jere ugo, ma lati gba ugo a ye. Ota ti gbera, o ti mura ogun. Won ti te si waju, o ti daba. A ima je ki abayen wa si imu che. Ó wà lọ́wọ́ wa. Ta ni ẹni náà tó sọ pé ò ní ṣe rere? Ta ni ẹni náà tó sọ pé ò ní lo àlùyọ? Ṣé ìyá rẹ ni àbí ìyàwó tó fẹ́ àbí ọkọ tó fẹ́ àbí alábàágbé àbí ará àdúgbò? Kó tilẹ̀ wù kó ní agbára tó àbáwọn á di òfo lórí wa láṣẹ Ẹ̀dùmàrè. Gbogbo ẹnikẹ́ni ènìyàn kẹ́nìyàn tó dúró síbì kankan tó ń sọ fún ẹ wípé máa rìn ṣó máa wo ohun tó máa gbẹ̀yìn ẹ. Gbogbo ibi tí wọ́n bá ti sọ irú ẹ̀ sí wa. Ọlọ́run ọba mi òkè a máa bá mi kọ́ wọn ní apá ọ̀tún. A rọ wọ́n ní ẹsẹ̀ òsìn. A wá fọ ojú ọ̀kan wọn. Wọn ò ní rí ojú wo ire ayọ̀ wa bọ̀ wọ́n máa fetí gbọ́ nínú ilé. Ẹ má jẹ́ kí mọ ọ̀tá kó wá sí ìmúṣẹ lórí wa. Ní èyí tó kù kí ọdún yìí sì parí ohun ayọ̀ ó sì lè ṣẹlẹ̀. Ní ìtókù kí ọdún ìparí ìṣòro ọdún pípẹ́ tó o ti ń bá yíyẹn ó sì lè dohun ìgbàgbé. Àǹtí ẹ ti gbìyànjú ẹ rọ́kọ. Àwọn èèyàn gan ti pè yín ní lákìríboto, àwọn èèyàn ti pè yín lálàmúbọ́, àwọn èèyàn ti pè yín pé kò sọ́nà àbáyọ. Ní ìtókù kọdún ìparí ó sì lè gba òrùka engagement. Ibi tí o lérò ẹ̀gàn ẹ̀yẹn ó sì lè padà dògo. Ẹ̀sìn ẹ sì lè padà di ayẹyẹ kí ọdún yìí tó parí. Gbogbo ẹni tí wọ́n fojú àbùkù wò ẹ́ wọ́n sì lè padà kí ẹ kú oríire kí ọdún yìí tó jalẹ̀. Ẹ ti wà ní ìlú òyìnbó láti 30 ọdún ẹ rí ìwé ìgbélùgbà. Agídí gan lẹ fi ń fowó oúnjẹ ránṣẹ́ sáwọn òbí nílé. Àwọn kan ti dúró tí wò pé máa wòran bó ṣe lọ ló ṣe máa padà. Ẹ má jẹ́ kí ìlérí wọn wá sí ìmúṣẹ. Àsìkò sì wà láti kí ẹ̀gàn wọn kó di òfo lórí ayé yín. Àsìkò sì wà láti jẹ́ kí yẹ̀yẹ́ yín yẹn kí Ọlọ́run ọba mi òkè kó bá mi sọ di ayẹyẹ mọ́ yín lọ́wọ́. Àsìkò sì wà fún yín láti di olú ọmọ nínú ẹbí yín. Níbi tọ́jú sì dé tí Ọlọ́run bá gbé búrùjẹ́ èdè tẹ bá pelé pé ẹ ló bàbá mi mo ti ní kán bá mi já màálù kan síwájú ilé mo fẹ́ pẹran ọdún mo fẹ́ ṣọdún bàbá mi ẹ lọ wo àkáǹtì yín mo ti sẹ́ǹdì owó aṣọ ọdún síbẹ̀ ẹ ló màá mi ẹ bá mi arrange àwọn èèyàn ẹ bá mi jẹ aṣọ yín gbogbo nǹkan ti rẹ́dì. Ìyá tó ti fojú ẹlẹ́gàn wò ẹ́ bàbá tó ti fojú ẹlẹ́gàn wò ó sì lè padà dolú ọmọ máwọn tó kù lọ́wọ́. Bẹ́ẹ̀ni má rora ẹ pin má rò pé ó ti tán fún ẹ. Bóyá ẹnìkan ẹ̀gbọ́n ẹ àbábúrò kan ló sọ pé kí ti ẹ̀ ni tẹ́lẹ̀ ló lówó jù mí sí mo ti lówó jù ẹ lọ. Èló ló ní kí lohun tó jẹ́ ó sì lè jẹ́ wo ló máa ra aṣọ ọdún fún lọ́dún yìí. Ó sì lè jẹ́ ìwọ ló máa ra mọ́tò sí nídìí. Ó sì lè jẹ́ ìwọ ló máa jẹ́ kí wọ́n mọ gbé orúkọ ìdílé yẹn ga wípé agbo ilé lágbájá ọmọ kan ti yọ ògo kan ti wù jáde ń bẹ̀. Ó lè jẹ́ ìwọ ni ògo tó fẹ́ wù jáde.
ṣùgbọ́n tó bá ti jókòó tó ti rọra ẹ̀dínwó ọdún náà kúkú ti lọ máa tún yàn lọ́dún tó ń bọ̀ máa plan ara mi dáadáa ń january rọ́ ló ń pa bó ṣe lọ́ máa plan ẹ̀ january ọdún yìí náà nìyẹn tọ́dún yìí fi lọ àsìkò ṣì wà fún ẹ àsìkò yìí tí pẹ́ jù tètè plan ẹ tètè gbìyànjú tètè gbókò awo lọ tètè lọ béèrè kí lohun tó ń da ọ̀nà mi rú kí ló da ìrìn àjò mi rú kí lohun tí màá ṣe ní ìyí tó kù kọ́dún yìí tó parí tí ògo yẹn á fi bọ́ sí mi lọ́wọ́ tí mi ìfi ní máa fẹ́ tí gbọ́ pé ọmọ ológo ni mi ṣùgbọ́n mi ò rí ògo ọ̀hún lò tí ọmọ ẹlẹ́ran mi ò fi ní jẹ egungun tí ọmọ aláṣọ mi ò fi ní wo àkísà kí ni ọ̀nà àbáyọ kí ni ohun tí màá ṣe ní ìtókù kí ọdún yìí parí please share my video as you are coming online please share the video ní ìyí tókù kí ọdún yìí parí kí ni ohun tí mo sì lè ṣe kí ayé mi ní ìyípadà kí n wọnú 2021 tógótógó ta ni ẹni náà tó ń da àárín èmi àti olóore mi rú tó sọ fún mi wípé kò sí ọ̀nà àbáyọ fún mi abánikọ́ńdá abálásán ni ọ̀tá ń dá lórí wa àti mú ìlérí ọ̀tá ṣe àbá ọ̀tá ṣe lórí wa àtẹ́lọ́wọ́ ọwọ́ wa ló wà kò sí ẹ̀dá tí a bí sáyé tí kò ní ògo tiẹ̀ ọlọ́run dá oníkálukú tògótògó ọlọ́run dá oníkálukú ti ògo ti ògo ìyàwó tó gbé sílé tó ń fún lówó oúnjẹ ó ní ògo tiẹ̀ ọkọ tí o fẹ́ tí kò sówó lọ́wọ́ tó pé ìwọ ìyàwó lò sásókè sásísàlẹ̀ fún ó náà lògo tiẹ̀ ọmọ ọ̀dọ̀ tó gbé sínú ilé tó ń rán níṣẹ́ káàkiri ó yá lọ bá mi dalẹ̀nu géètì mánu ẹ tó ń ṣí géètì fún ẹ ó ní ògo tiẹ̀ tó gbé wáyé kí ló fà á tí ògo tiẹ̀ ò tí ì ṣe farahàn bóyá a ti rí ẹnìkan nínú ilé wọn tó ti sọ wípé máa lọ máa rìn ṣó máa bá ipò ẹrú ayé ló máa ṣe àbá ló dá ó ti dábàá ti ẹ̀nìyẹn àti má wá jẹ́ kí àbá ọ̀tá ṣe lórí ìwà ó wà ní ọwọ́ wa gbogbo wa lábẹ̀rẹ̀ ọdún 2020 pẹ̀lú ìdùnnú àtayọ̀ àlàáfíà àmọ̀ pé bọ́dún ìṣe máa rí lélẹ̀ ǹjẹ́ ìwọ mọ àbá ọ̀tá fún ẹ ní january máa bá ẹ pò ó máa mẹ́sọ̀ pé ọdún yìí ò ní já sáyọ̀ fún ẹ máa bá ẹ pò ó máa jẹ́ kó mọ̀ pé nínú ọdún yìí ò ní rí nǹkan fọwọ́ mú kí ló dé tó fẹ́ gbà kí àbá ọ̀tá ṣe lórí ẹ àbá ló dá kò ń ṣe ọlọ́run ọba òun kọ́ ló dá ẹ àbá lásán ló dá kò kí ń ṣe ọlọ́run olódùmarè tó dá ẹ sílé ayé kí ló dé tó fẹ́ jẹ́ kí àbá ọ̀tá ṣe ní orí ẹ kí ló dé tí o fẹ́ jẹ́ kí èrò ọ̀tá wá sí ìmúṣẹ lórí ẹ abẹ́ ó ti rò pín pọ́dún yìí ti parí tán ni abẹ́ ó ti wo pé kò sákòókò mọ́ bó ṣe máa bàjálẹ̀ ọdún yìí ni abẹ́ ó ti wo pé o ti gba kádàrá bó ṣe máa lò yókù ọjọ́ ayé ẹ nìyẹn no you cannot go on like this something must change sórí ògo tí ọlọ́run elédùmarè dá mọ́ ẹ yẹn ó di dandan o gbọ́dọ̀ gbà á ìyẹn tó o bá fẹ́ gbà á ni o ń ṣe dandan o tí o bá wù ẹ́ láti gba ògo ẹ ni ẹ gbọ́ bí wọ́n ṣe sọ nínú bíbélì wọ́n ní heaven help those who help themselves ìwọ tí o bá ran ra ẹ lọ́wọ́ ni ọlọ́run olódùmarè máa ràn lọ́wọ́ ta ni ìyá àjẹ inú ilé yín tó sọ wípé máa lọ ìwọ ọmọlágbájá máa bá ẹ pò ó ṣé ọlọ́run kọ́ ló dá ìyá yẹn ṣé ọlọ́run kọ́ ló fún ní agbára lóòótọ́ ló ní ìyẹn ló lè fò ṣùgbọ́n ta ló dá ìyá apá ẹ bí ọlọ́run
se da ile aye yi gere bi mo se so lekan to gbe agbara ile awon ti an wi lowo lowo pada ronu lowo da ewe ati egbo lowo ni e ma lo ewe ati egbo yi lati ma se iwosan ara yin lati ma agbara yin sile lowo awon ti mo jogun agbara yi fun bi awon aje ta n wi yi mo se ni agbara lati ba ogoje lati da nkan ru be no ni a ni ewe ati egbo awon kan ta ma fi se ipese lati gba agbara yen lowo won lori aye eni please share my video as you are coming online ta ni eni na to so wupo oni debi ogo e ta ni eni na to so wupo oni serere laye opolopo tin sise lati odun 1920 corona bayo ta leni na to so fun e pe oni ni aseyori elomi a ti fodun mewa kole koni kotan elomi a fi osu mefa kole ba lolomi o fo osu meta kole be gege loro rin ajo aye ri ta leni to so fun e pe oni ni aseyori aleni to so fun e wu pe se ni di ise to nse yen o ni lu aluyo kilode te fe gba ki mo ta se le wa leyin lori kilode ti e fe gba ki ogun aye ko bori yin that is my number 3 question my number 2 question jare number 3 question is bawo ni eyan se ma ni ijakule ogo this is where I'm going to say a lot. When I say a lot, move sorrow in Jebe. But before I continue, please share my video. Share this video. Before I continue, let's have some break, like 2 minutes break. Please share this video as you are following me up. Share my video. Share my video. May God bless you as you are sharing it. I'm
Thank you.
Hello, baby, my brother. You don't look at me.
go share the video now. Welcome back online. I'm very sorry for the small break. Welcome online. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ nínú ọ̀rọ̀ mi, báwo ni èèyàn ṣe máa ní ìjákulẹ̀ ògo? Kò sí ẹ̀dá tó wá sáyé tí kò ní ògo tiẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ọkọ tí o fẹ́ tó fẹ́ sílé tí kò tí rówó oúnjẹ mú sílẹ̀ yẹn, òun náà ní ògo tiẹ̀ tó bá wáyé. Ìyàwó tó gbé sílé tó ò jẹ́ kó ṣiṣẹ́ tó ń fún lówó oúnjẹ, òun náà ní ògo tiẹ̀ tó bá wáyé. Ọmọ ọ̀dọ̀ tó wà nínú ilé ẹ tó rán níṣẹ́ ẹ̀gbin lọ́dàgbẹ́nù lọ́dàtọ̀nù, òun náà ní ògo tiẹ̀ tó mú wáyé. Wèrè tó rìn lọ láàrin títì tí gbogbo wa ń kàánú ẹ̀, ó ní ògo tiẹ̀ tó mú wáyé. Àwọn oníbàárà tá a máa ń fún ní owó kókú lọ owó karùn lọ, òun náà ní ògo tí wọ́n mú wá sáyé. Ṣe rí gbogbo wọn tẹ́ ń wò yẹn ló ní ògo tí wọ́n mú wá sí ayé. Kò sí ẹ̀dá tó wá sáyé tí kò ní ògo tiẹ̀. Kò sí ẹ̀dá tó wá sáyé tí kò ní ohun tí ó wáyé fún. Ọlọ́run Olódùmarè, wọ́n ní gbogbo ohun tí Ọlọ́run Ọba dá, ó dá wọn dáradára. Ọlọ́run dá oníkálukú tògótògó. Báwo la ṣe ń pàdánù ògo wa? Àwọn ọ̀nà wo ni ẹ̀dá ń gbà pàdánù ògo? Bí tí mò ń lọ nìyẹn. Báwo ni ènìyàn ṣe máa ń ní ìjákulẹ̀ ògo? Ẹlòmíì primary school ló wà tó ti ń fetí gbọ́ pé ọmọ ológo ni mí, ṣùgbọ́n látijọ́ tó ti délé ayé wọn kí congratulations, kò rí ògo yẹn lòdì ẹni eléni. Kí ló fà á? Báwo ló ìjákulẹ̀ ògo ṣe wọnú ayé ẹ? Ọ̀nà tí ìjákulẹ̀ ògo ń gbà wọnú ayé ẹ̀dá, ọ̀nà tó pọ̀ ni. Ẹlòmíì ní àti ara ìbálòpọ̀ obìnrin, ó ti pàdánù ògo ẹ̀, ó ti di òfìfo agolo. Ẹ mọ̀ pé tí ògo ẹyin tí ò bá sí kankan náà, ẹ mọ̀ bó ṣe máa rí, á ti di pòròfo. Ẹlòmíì nípa ìwà ọ̀dàlẹ̀, ó ti ní ìjákulẹ̀ ògo. Ẹlòmíì nípa ọ̀rẹ́ tí ò yẹ kó bá rìn, ó ti ní ìjákulẹ̀ ògo. Ẹlòmíì ijó tó ti tẹ́rí wọlé ọkọ. Mo ṣì ń bọ̀, tọ́pìkì ń bọ̀. Gbogbo ọ̀sẹ̀ yìí ni màá fi ṣe program fún yín, because we have many things to sort out before this year runs out. We have many topics to talk about before this year runs out. Ẹlòmíì ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ológo olókìkí lọ́lọ́run Ọba dá, tó yẹ pé kékeré ló ti máa ń jẹ́ káwọn òbí ẹ̀ mú pọ̀ ọkùnrin ló yẹ kó wáyé, ṣùgbọ́n níjọ́ tó ti tẹ́rí wọlé ọkọ,
lo ti ni ijakule ogo opolopo okunrin mi olokiki ni ṣugbọn nijo to ti teri wo agbo ile kan pe mo fe fe yawo ni bi o lo ti ni ijakule ogo e mo pe awon ebun buruku kan wa won se ebun yen de bi wu pe ati oromodo mo won ebun yen a ma ja won de bi wu pe oko to ba tun lo fe yawo ninu uru ile be ko si rogo to le mu aye a ri ijakule ogo nitori pe egun ma nfo kaakire ni o ti fori ko egun nile to ti lo fe yawo be gele lori fun obirin olokiki mi njo to ti teri wole oko pe won mu e lo mo nle oko pe a yawo ti mo fe ni yin o to ti ni ijakule ogo mi inu ile to fowo ara e rent awon ayalegbe kolon sanu opolopo awa ta se yalegbe opolopo ti ri ijakule ogo ninu ile ta fowo ara wa gba pe a fe gbe tori pe a mo nkan to nile fi pinle ile e a mo ru ogun to wa ninu ile ka to gba elomi ile to lo rent to teri ewo bayi lo ti ri ijakule ogo elomi inu ilu ta bi si lola ko won ti e bi e sinu ilu yi egun kan ti wa nbe pe aromodo momo ta ba nbi sinu ilu yi bo se ma ma ri ni iwo to de nko ogo ton ton lo yoran njo ta ti bi sinu ilu yen njo ta ti bi sinu ilu yen lo ti ni ijakule ogo opolopo ona ni ogun fi nja gbagba awon opolopo eniyan ti a ko mo elomi oro enu lo fi ni ijakule ogo a soro so bo toni ko seni ti o le bu anti ma soro boda e mo ro so ko soju eni ti o le wo ke je ko si be se le je o ma woju yin nbe lo ti ri ijakule ogo ọ̀nà wo ni ènìyàn lè gbà rí ìjákulẹ̀ ògo oríṣiríṣi ọ̀nà tó pọ̀ ni ẹlòmíì ògo tó mú wáyé dáa látara òbí tó bi sáyé ló ti rí ìjákulẹ̀ ògo kí ló ń tí a lè ṣe tí a bá wá rí gbogbo ohun báwọn yìí ibẹ̀ ni last question mi báwo la ṣe lè bọ́ lọ́wọ́ àwọn ogun yìí ibi tí mò ń lọ gangan nìyẹn báwo ni a ṣe lè bọ́ lọ́wọ́ àwọn ogun yìí báwo la ṣe lè bọ́ lọ́wọ́ ogun burúkú yìí báwo ni ogun burúkú yìí ṣe fẹ́ dohun ìgbàgbé nínú ayé wa that is where I'm going now that is where we will stop for today ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ni ó fi àkókò ara ẹ̀ ṣìṣòfò gẹ́gẹ́ bí mo ti ń sọ látàárọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín báyìí wo ìkejì náà gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló sì rò ó sí pé kò sọ́nà àbáyọ nǹkan ti tán fún mi kò sí bí mo ṣe fẹ́ ṣe wájò kò sí bẹ̀rẹ̀ máa ti lọ fún mi ẹ̀yin fi ara àkókò ara yín ṣòfò ni ní ìtọ́kù kọdún ìparí ariwo ayọ̀ sì lè yọ nílé yín ayé sì lè kú ẹkú oríire gẹ́gẹ́ bí àpẹẹrẹ bí nǹkan ò bá lọ déédé bóyá àtijọ́ àti múnira
e ma ro okun pe be se ma bodrin jale niyan ki lo nti e koko ma wa oni solution boya oko run lo da ilamu ti o je kirin ajo e bo si lati January to this time tete fight e te ni to bu kodrin pari tete lo se ki oro e le ni iyanju kaye si le ku e ku orire ko ma tun ba ba iwo nu 2021 boya oni oku sorun ni ko lo se sara fun won boya inu le to ngbe lo de na lo si waju e tete wadi si ki odun yi to pari ma tun fi osi bere odun to nbo gbogbo ona kona to ba mo pe isoro gba le ba e ni to ku kodun yi pari o si ku ojo mokala orun to wa loke yi si to aso gbe e tete gbiyanju ke tete wa ti se soro ara yi e koko bere ki lohun to fa isubu sinu aye mi tani eni na to da ona mi ru ki lohun na to da ona mi ru e koko lo bere wo e koko gbiyanju ke bere bi ti ohun ti wo wa ke wa bere pe kini ona abayo kini ohun ti ma se ti aye mi a fi roju tona mi a fi raye ti ijo a fi bijo ti ayo a fi bayo ti ma fi ba awon elegbe mi pe asiko si wa fun yin lati se o irun to wa loke yi si to aso gbe o gbogbo ibi kibi ti e ba mo pe isoro ti le yoju e tete gbiyanju e sare tete e tete lo se o olorun oba eledumare a ba mi kun yin lowo a saanu fun yin a si yin loju nu a je ke le ti gboran ke ni aya igbase ko si eda tolorun o ko ogo mo o ko si eda kan to nbo laye tolorun o ko rere mo nitori pe gbogbo orun tolorun eledumare da dara dara ni iwa kan abi ikeji ise owo wa abi ise owo awon aye lo ma n pa ogo mole lara eda ohun lo ma n je ki omo eleran ko je gungun ki omo alaso ko wo akisa ki lo fe se titi ofin ni ribe ona wo lo fe gba ti ogo e a fi buyo ki odun to pari ti aye a fi ki e ku orire ni yoku kodun pari tete sare tete tete oyagba take tete sare tete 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 ko gbiyanju ma je ko pe mo wa gba adura kan fun yin ki to pari program ni osan pe ni to ku ki odun yi pari aya ki gbe ku orire nile e aya ki gbe congratulation se di congratulation te wo yen ko ki tan laye o elomi ani congratulation ki tan wo ti eloyi de temi nbo odun wo lo mo titi e fe de to ba mura soro ara e igba wo lo mo titi e ma de mo ro yi mo be yin aye oni fi yin se leya se ri gbogbo ibi ton ti fi yin se esin esin ya da yeye ki odun yi to pari gbogbo ibi ton ti fi yin se leya leya yin adogo gbogbo ibi kibi ti aye fi pe ton ti pe gan yin won a pada fi enu ton fi pe gan yin won a pada fi ki yin congratulation lase edumare eni lori aseti ni to ku kodun yi pari battle of four koni lu won ni bo sena ona yin agogo ofo koni lu nile yin eri ba ti se ero na gbegba eni lori aseti before I finish my program share my video for all of you that have been asking for my number since morning my number is 08023088391 once again my number is 08023088391 or ti e ba pe yen ti o ba lo e pe mi sori direct line mi 09092987056 09092987056 general line mi ni ti o ki kuto so ati orun ni 08023088391 te ba pe mi ti mi ba gbe go straight to my WhatsApp drop your message there I will answer you adura yan gba en lora se ti o eri ba ti share ona gbogba please before you go share my video share the video God will bless you as you are sharing it share my video happy Sunday happy Xmas
a new year in advance. I do have your love in my jump while I share the money. I love you guys all. Share my video.